afani iza qara asama akamina li ajaibi fadhari fi buk'ati li imkani hatta yazudaka ani qati'un li burhani. Afani iza qara asama aka nígbà tó bá gbọ́ àwọn nǹkan kan tó kọjá àfà wèrè àwọn ọ̀rọ̀ tó já sí ń pè ní ọ̀rọ̀ yẹn àfà kò bá etí mu iza qara asama aka mina li ajaibi àwọn nǹkan tó ṣe èèmọ̀ àwọn nǹkan tẹ́mọ̀ ṣe. Àwọn ọ̀rọ̀ mi wà tẹ́ pé ó ṣe mọ̀ àwọn nǹkan mi wà tẹ́ pé mọ̀ ló ṣe. So tó bá ti gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe ti iza qara asama akamina li ajaibi fadharihu afáàní kò nídìí pé òun dààmú kiri fadharihu fi buk'ati li imkani afáàní ó kíìpù ẹ̀ ó súnmọ́ kó jẹ́ nú àwọn possibilities. Àṣírí ni. Àṣírí easy. Tó bá gbọ́ nǹkan kan ó wá rò pé ṣé kí ni ìdẹ́ possible ṣá. Afani fadharihu fi buk'ati li imkani hatta yazudaka ani qati'un li burhani afani kò sí nǹkan tá máa ṣe o a máa lọ wádìí kíní yẹn ni o títí tá máa fi rí ẹ̀rí fíkún nìyẹn la máa fi mọ̀ pé nǹkan tó ń sọ make sense. Téèyàn bá ń sọ ọ̀rọ̀ ìyẹn ò mí afáàní kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń dá padà fẹ́ni tó lọ́rọ̀. Ìwọ lè má tí ì gbọ́ rí nítorí pé ò tí ì gbọ́ nǹkan rí ìyẹn ò mí pé kò sí. Oṣù mẹ́yẹn nítorí pé ò tí ì gbọ́ nǹkan rí iye omi pé kò sí. Ẹ̀kọ́ ó máa ń jẹ́ kí ojú èèyàn ṣí ni ẹ̀kọ́ ni máa ń ṣí ojú ẹni béèyàn ọba nímọ̀ á ṣí ojú ẹ wàá mọ̀ nǹkan tó mọ̀ wàá rí nǹkan tó rí.